ọjọ́ ìbí ẹni ṣe pàtàkì nílé ayé. Adélékè Gbádébọ̀ ọ̀rẹ́ mi lẹ́kún. Ẹ̀mí yìí tó ṣọdún yìí á ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ẹ kú dédé àsìkò yìí èèyàn mi, mo fẹ́ ní ọjọ́ tòní kí ọmọ ọlọ́jọ́ ìbí ènì. Àwọn náà ni Adélékè Gbádébọ̀ Wálé Rẹ̀mílẹ́kún. Ìwọ lọmọ ọjọ́ Ègìnì, ọmọ Àwórìn túrìn rọ, èjì ní gbóni ara ìlágbẹ̀dẹ. Ọmọ rẹ̀ ń jajá Ògùn, jajá Oǹdó ló sọ pé ẹ̀yin ò ní jajá mọ́, ọ̀jájá lèmi ò máa pè yín bódòlà. Oǹdó kan kò gbọdọ̀ jẹ ewé irọ́, wọn ò sì gbọdọ̀ wá gbòǹgbò idẹ. Alágbẹ̀dẹ kan ò gbọdọ̀ tẹ́wọ́ gbowó, wọn pé kí n dálẹ̀ kí n mọ́ lọ ni. Ṣé mo kú mo ti ń bọ̀, bá mi mọ́kọ́ wá, bí mi náà bá lọ ságbẹ̀dẹ mi ò ní bá ẹmú ṣubọ̀. Kíkí látọ̀dọ̀ rẹ̀ yín, Ayọ̀mídé Adémídé, wọ́n ní kíkí yín pé ẹ̀mí yín á ṣe púpọ̀ láyé nínú owó, nínú ọlá, nínú ọmọ, nínú aya, nínú àìkú baálẹ̀ ọ̀rọ̀, 200 ọdún kan ni o.